dénú ọkọ̀ mo sì yó. Ọmọ Akínwọlé, mo dénú ọkọ̀ mo sì yó. Mo dénú ọkọ̀ mo sì yó. Mo dénú ọkọ̀ mo sì rí. Ọmọ Akínwọlé o, gbogbo jàjàjà kókó wọn ló kó bọ́jọ́ yìí. Mo dénú ọkọ̀ mo sì yó. Mo dénú ọkọ̀ mo sì rí o. Ọmọ Akínwọlé dénú ọkọ̀ ó sì rí. Ó dénú ọkọ̀ ó sì rí o. Dénú ọkọ̀ ó sì jó. Ogun jàjàjà kókó wọn ló kó bọ́jọ́ yìí. Ó dénú ọkọ̀ ó sì rí. Àkùkọ dìrì o, àkùkọ dìrì àlà bójú ló wúrọ̀ wá fi kíkọ́jú ọmọ aráyé dé níbi àbùwàdà ó dẹ̀yẹ àsìkò táyé bí wójú àkókò ni. Ọmọ Akínwọlé òjòjò lọ́jọ́ sí ní ìṣọjọ́ ìlò ní. Olúwa jọ mí lójú, Olúwa dára sí mi. Ọmọ Akínwọlé Àyọ̀kẹ́ o, méjì ẹ̀ bá ń jà o. Èmi ò kórí ẹ̀ sí kó òun ò kórí ẹ̀ dànù. Wo ire mo mú wá mọ́ torí rẹ̀ lójú owó rí. Má kèrè pé bá torí bòdò bẹ́ẹ̀ a ṣe rán bíbí. Ọmọ Akínwọlé ló lè kọ́ sí lóní o. Ó ti sọdún èyí o, ó di dandan kó o ṣe gbọdún láyé. Àjẹpẹ́lẹsẹ̀ ń gbẹ̀nà ọmọ Akínwọlé. Ojúmọ́ òdì mọ́kànlọ́nà ó máa lọ̀rọ̀ kọ́lọ́kọ́ mọ́ gbogbo owó ní dandan ni. Ọmọ Akínwọlé o, àpàìlà ọjọ́bọ́jọ́ bá là wọ́n ní dandan kó la gẹ́gẹ́dẹ́ ní ọmọ Akínwọlé o ní kàbùkù. Jọmí lójú o, Àyọ̀kẹ́ òkú ọjọ́ ìdí òní oríire ni. Ọ̀pọ̀ ló fẹ́ ṣàmúlò o, ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí tí ti mú ọ lọ. Ọ̀pọ̀ tilẹ̀ wà nílé ìwòsàn bẹ́ẹ̀ ló níbi tí wọ́n gbé wọn kiri. Ọmọ Akínwọlé o, pátápátá lẹ́gùn dájọ́ mọ́rí o. Àbò tó lórí sọ́ọ̀bù ti bí ẹni ẹlẹ́ni nínú sọ́ọ̀pàdé àjáwélé. Ẹni ẹlẹ́ni wọ́n máa pawọ́ pọ̀ ṣe ọ́ lóore ni Ọmọ Akínwọlé o ní tàràkà. Òní tí sọjọ́ ìbí rẹ̀ o, èmi ò ní dédé wá. Èmi ò ní dédé bòde nílé bàbá tó bí mi lọ́mọ bí parí ẹni kú mi ní kẹ́jẹ́. Tolúlọ́gbà ló gbé wá o, Tolúlọ́gbà Akínwọlé. Ẹ̀gbọ́n ọ̀hún rẹ̀ pé kìkì ọbẹ̀ ológun ẹrú. Ó pé kì ọbẹ̀ oníwọ̀nba ọ̀gbọ̀n owó pé kún ẹgbẹ́ o. Ó bọ́ lọ́dún mọ́dún ẹ̀dún lọ́dún. Oyin sọdún tí wọ́n dún afárá. Èkúlú sọdún tí wọ́n bẹ́ẹ̀ dún arèrè. Òjò lásọdún tí wọ́n lápá. Ọjọ́ ìbí rẹ̀ ò ní Ọmọ Akínwọlé rè la mú wá fún èrè lójú owó rí. Ṣébọ́ ọdọọdún là gbọ́lọ́gbọ́ ọdọọdún là ráwùsá ọdọọdún là rọ́bù mi lórí àjẹ Ọmọ Akínwọlé. Ìgbà ọdún ìgbà ọdún ìgbà ọdún ọdún kan fún ọdọọdún ni. Ọdọọdún ni láǹsọ̀ lógúnlógún o. Ọdọọdún ni pọ̀nàkún sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdọọdún táwọn kúrò rógbó ọmọ Awùsá ọdọọdún bẹ́ẹ̀ láàrin lọ́jà àwọn ọba lábẹ́ Olúmọ. Ọmọ Akínwọlé o ti ṣe yóò wá ṣe mi wá ṣe gbalagbára lọ́wọ́ bẹ́ẹ̀ Èdùmàrè. Kábíyèsí o, ìbàrẹ̀ lẹ́dùnmáre ọmọ àbí ògòǹgò balẹ̀ ṣara ọ̀gá gbọ́mọ̀ ṣe ń ṣe kele agbọ́mọ̀ ṣàgbọ́mọ̀ ní dandan lára ọba akẹ́wọ̀n dábí ògùn ẹrú fífọ́ gàlégàlé. Ọmọ Akínwọlé o, òní o lẹ́dùnmáre adá sí. Wà á pẹ́ láyé bí olúpẹ́pẹ́ ti rí pẹ́ o, òní kàbùkù òní sórí burúkú. Ìgbẹ́ ẹgbẹ́ bá ti náwó Ọmọ Akínwọlé òní bá wọn nájú o. Òyìnbó akẹ́wé ò wá ní ìwà o, láyé bá wọn délé bàbá tó bí ọlọ́mọ Ọmọ Akínwọlé ó yá. Mo dénú ọkọ̀ mo báyé o, mo dénú ọkọ̀ mo ti mi. Mo dénú ọkọ̀ ire mo rí o, mo dénú ọkọ̀ mo ti rí. Owó jàjàjà rí kókó wọn ló kó mọ̀jọ́ Ọmọ Akínwọlé. Mo dénú ọkọ̀ mo ti rí. Ògbómọ̀ ṣọ́nilé bàbá tó bí ọlọ́mọ gẹ̀ǹgẹ̀ wọ́n máa gbóríkì ilé bàbá tó bí ọlọ́mọ bàbá ṣẹ̀dé o.
ọmọ olúwa dábìlẹ́lẹ̀ akínwọlé ẹ̀mọ́mọ́ bínú pé mo bá yín lóye mo pè ní lórúkọ orúkọ la fi pọba láàdé o orúkọ la fi pè ní ìjòyè ẹ dàpọ̀ ẹ fọwọ́wọ́nú ẹ bá gbóhùn ẹnu mi bẹ́tì yín bá jà wò pé yín sí kú wò pé ní kí sáré ire ni mo mú wá o ọmọ akínwọlé mọ̀ gbóhùn ẹnu tó owó gbó kékeré òyìnbó akéwì ní agbẹ̀dù Ògbómọ̀ṣọ́ Ògbómọ̀ṣọ́ ọmọ ajílégbé bí wọ́n gbé ìjẹ̀ka kí wọ́n tó kó kọ̀yọ̀kan nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ògbómọ̀ṣọ́ ọmọ àfòkọjà bí èṣù ọ̀dàrà. Ìgbà Ògbómọ̀ṣọ́ bàbá ọjà tí ó pa àṣetán. Bọ́lọ́gbọ́n ọdún ni ó bẹ́ẹ̀ ó ṣe ebèrè lọ́mọ ajílégbé bólúwèrè rẹ̀ ṣe ní. Ọmọ jàjàjà kọ́kọ́ wọn l'Ógbómọ̀ṣọ́ rí o ẹ̀dẹ́nu ọkọ̀ ẹ̀sìn mi. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílédé ò tí ògùn wọ́n ọgọ̀ ó bẹ́ẹ̀ wọ́n ògọ̀ bẹ́ẹ̀ náà fi ń kọrin nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ ọlọ́mọ tó tọ́jú bẹ́ẹ̀ sáàrin ọ̀dọ̀ ọ̀kan nínú àwọn ìlú Akin ajílédé ò ibi wọ́n gbé ìjẹ̀ka kí wọ́n tó mú kọyọ̀kan nílé bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ o ìbárùbá o bẹ́ẹ̀ níwọ̀n eléyìí ọmọ òde bá lè nílé ọmọ ìjọ ya òun bẹ́ẹ̀ ni bàbá tó ṣe gbogbo wọn pátápátá kórogodo kékeré àṣà ọmọ àjùjù gbala àgbàlagbà àṣà ọmọ àjùjù gbala kékeré ńlá dàbà bẹ́ẹ̀ tí gbé láàánú sádélé bàbá tó bí ọlọ́mọ olúomi kékeré ní ìṣọ̀kan wọn nílé kékeré ló ti ìṣọ̀kan wọn lọ́sọ̀ọ́ òdì àlè kékeré ló ti ìṣọ̀kan wọn lọ́nà ìjù ọmọ Akínwọlé Ògbómọ̀ṣọ́ gbogbo ojúkú nílé bàbá tó bí ọlọ́mọ ibẹ̀ ni wọ́n gbé ìjẹ̀ka bẹ́ẹ̀ kí wọ́n tó mú kọyọ̀kan ìyànbẹ́lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ l'Ógbómọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ kórí ẹlẹ́mọ̀ọ́ṣọ́ ni wọ́n pè nílé bàbá tó bí ọlọ́mọ sóhun lòdò Ògbómọ̀ṣọ́ ìyànbẹ́lẹ́ ni ẹ̀rọ fún mi bí bá wá kí ọ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ Akínwọlé o ti sọdúnwé yìí ná o ní sọ́kúlọ́lá Ẹlẹ́dùmarè yọba o ní sori burúkú ibi ẹgbẹ́ bá ti náwó bẹ́ẹ̀ o ní nájú ọmọ Akínwọlé o ní kàmùkù bí wọ́n bá wá bí yọ o wípé tàlẹ́ mi jẹ́ ọmọ Akínwọlé jọ̀mí lójú kó wí fún wọn òyìnbó akéwì lè mí jẹ́ agbẹ̀dùn ọ̀rọ̀ tí ń bẹ nínú o tí ń bẹ nílé tí ń bẹ ní gbàgede bí ó bá ti ká ní mọ́ní sísọ ní èmi lóyìnbó lóhùn àrò tó ń wí gbogbo ọ̀rọ̀ títọ́ káwọn mọ́kànnà irọ́ bí àwọn mọ́kà gbàrà tí mo dé gbàgede òtítọ́ ogun àjàyè ni mo jà èmi lọ́mọdé lóye àrílẹ́mọ́ba sí ọmọ ìràwẹ̀ fúnpàdé ogun kí alẹ́ ní omi oníjọ́yọ̀ ni mi àpolú ọkà fi ṣẹ bọ́ ọmọ Akínwọlé èmi lọ́mọ Jòhánù lájẹ́múlẹ̀ ilé ọmọ títí láyọ̀ nílẹ̀ ìbátẹ́bí èmi lọ́mọ wọn nílẹ̀ kápọ̀ mo dénú ọkọ̀ mo sì mí o ọmọ Akínwọlé dénú ọkọ̀ ó sì mí gbogbo jàjàjà ní gbogbo wọn l'Ógbómọ̀ṣọ́ ó dénú ọkọ̀.